tọ́ Akínọlá Olówe òun ti gbówè mí dé lónìí àtiwé tàgbà ẹ wá tẹ́tí gbọ́ ó tún ti ṣe bẹ̀ òwe mí lónìí tọmọdé tàgbà ẹ wá bá mi bùlá mo tún ti gúnyán òwe mí lónìí tọkùnrin tóbìnrin ǹjẹ́ ẹ wá wá nǹkan fìdílé ẹ̀jẹ̀ àjọjẹ́ ìpèdè kan tí a ò ṣàkíyèsí tàbí tí ó ṣeé ṣe kó mọ̀ yé wa tàbí kí n kúkú sọ wípé tí a ò mọ ìparí rẹ̀ ni òwe tí a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ó wọ́pọ̀ lọ́pọ̀ ìgbà tá a bá ń sọ̀rọ̀ ó rọrùn fún wa láti lo ìpèdè yìí ṣùgbọ́n ó dá mi lójú pé ọ̀pọ̀ ni ò mọ ìtumọ̀ rẹ̀. Wọn á wí pé àràkún laṣọ gbági, àràkún laṣọ gbági. Ìparí rẹ̀ tàbí àsọdélẹ̀ rẹ̀ ni wípé àràkún laṣọ gbági nítorí wípé ọ̀kan la wọ̀ débẹ̀. Ẹ jẹ́ kí n tú kanlẹ̀ kí ó lè bá a yé wa dáadáa. Àràkún òun ni aṣọ tí a rà ní gbági. Àdúgbò kan ni à ń pè ní gbági ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Aṣọ ni wọ́n ń tà ní ọjà yìí, ní ọjà gbági níbàdàn. Nígbà tí a bá wá lọ sí ibẹ̀ láti lọ ra aṣọ, ohun tó dájú ni wípé a ò rin ìhòòhò lọ sínú ọjà yìí. Bí ó ti wù kí aṣọ tí a wọ̀ sọ́rùn kó lè dọ̀tí tàbí kí ó gbó tó, ohun tó dájú ni wípé aṣọ kan ni a sá wọ̀ sọ́rùn kí a tó lọ ra òmíràn tí a rà ní gbági. Kí wá ní ìtumọ̀ òwe yìí? Nígbà tí a bá rí ẹnìkan tó fẹ́ mọ ṣe bíi pé kò sírú òun, Yorùbá ó ní pé abímọlémọ ó lóun ò bá ní ṣeré mọ́ kó tó dáyé ńkọ́. Àbí ọmọ lé ọmọ ó sọ pé òun ò ní bá ní ṣeré mọ́. Yorùbá ṣàkíyèsí èyí tàbí mú òwe ìpèdè yìí jáde nípa àkíyèsí àwọn ọmọdé. A rí i pé nígbà tí ọmọdé bá ń bínú yóò mọ gbéjìká askọ́ pé n ò ní bá ọ ṣeré mọ́, n ò ní bá ọ ṣeré mọ́. Bẹ́ẹ̀ sì ó gbàgbé wípé òun ní ẹ̀gbọ́n. Ìgbà wípé àràkún laṣọ gbági nítorí pé aṣọ kan ni a wọ̀ débẹ̀. Tá a bá rí ẹni tí ó jẹ́ wípé kò jámọ́ kankan tó bẹ́ẹ̀, tó jẹ́ wípé a lè pààrọ̀ rẹ̀ nígbà tí a bá fẹ́, ṣùgbọ́n tó wá fẹ́ mọ̀ ṣe bí ìgbà wípé kò sí irú òun, pé kò sí irú òun lẹ́yìn òun àtúnfò òun láti sọ fún un pé àràkún laṣọ gbági torí pọ̀kan la wọ̀ débẹ̀. Má ṣe bíi pé kò sí irú rẹ̀, má ṣe bíi pé ìwọ náà ni Ọlọ́run tàbí ìwọ ló mọ gbogbo rẹ̀ tán. Bí òwe tòní bí ó tún ṣe lọ nìyí. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Ẹ̀bẹ̀ kan tí mò ń bẹ̀ wá tí mò ń rọ̀ wá náà ni wípé ẹ subscribe sí YouTube channel mi Ọlámídé Ọlábàtà. A rí wípé a ó gbádùn ara wa dáadáa. Ǹjẹ́ tí ìgbà míì tá a tó fi pàdé ńkọ́, ire lójú owó rí, ire ní ó mọ ṣẹlẹ̀ lọ́dẹ̀ kó wá wa. Ire o. Please subscribe.